Asima Abula Olola Loshe Adamali Alori Yale Shala Mujo Ramoni Mimo Imo Ye Popu Popu Kere Alapuli Fani Lobani Oje Boto Wani Iyo Go Wipe Asheimu Adam Lopo Wani Go الحمد لله رب العالمين قيوم السماوات والأرضين إله الأولين والآخرين والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أهل الله هذا أقني ودولون أني ما دا أقني يبيو جسم في قطر وما في قوانا كما دوبفون مولانا مدير المركز حفظه الله ورعاه أنا دا جاكوي واي في أقوينا نيون جتيا ما جاني بوبوبا يولون كي يوم أقوينا أتركك فان النبي محمد صلى الله عليه وسلم بابا مولانا المرحوم الشيخ آدم عبد الله الإيلون أجمد الله بواسع رحمتي أدقوك كنون قبا شيفون بابا لقيك كنون قبا وابكيوان مولانا مدير المركز إفا بابا وعلميوان وقو قواق باما وانفين باما تليها ما أولون تتوى شريره koda baba soluri joko njo kan ni pe ma si awon bi ki molana sheikh adam ki won tun yo sinu office ni kan wa dide npe to ma wa ba se le ro baba mi amọ lọ won ba to fi si be bayi tan pe yin la nwo loju koni gba yin lowo wa koni gba yin lowo wa koro won wola yi awon ti won sadua fun yin koni gba yin lowo wa koro ko tun wola yi awon ti won se pe na koni gba yin lowo wa albaraka wala nabi wa muhammad baba o ki gbogbo agbaye bayi tori won tin reti oro lenu baba lagege to loro to re ina ile loro te ba ti soro ninu agege yi yo wa kari aye en soro nu office saudi sin tele yin en soro nu office gbogbo agbaye sin tele ase yin olohun oni gboro lenu yin akramakumullah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh alhamdulillah والصلاة والسلام على أشرف رسل الله سيدنا محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن والاه موكي بوبو مسلمي لاغباي مفواكاتي mo fin ki gbogbo wa dawola annabi muhammad sallallahu alayhi wa sallam kola nko wola be ko gbadu wa amin amin isati baba lagege nse fun aye opo pupo awon yan ti joko le bayi se be mi na se mu kalamu ati iwe be mi se joko ina emi nkeko ni eko temi nko ninu bi nisin awon yan tun ti joko lagbaye ti won tun fe keko ite wi lose to koja eko te ko gwa ye o ti bere si lapa gbogbo tawon eyan gbe kiri ni bi awon nkan tawon ni laruba n pe ni mulabasatun tarikhiya ka da itanpo ka lu mara won babalayege ti yanju e fun wa ni ose to koja ki orun ko je ari yin pe a ti ye kuro ni bi a ya gbo kuro ni bi madil markaz a ti mu baba de ti so fun wa ose to koja asoro nipa markazu ta'lim al-arabi al-islami gabi baba molana sheikh adam bi won se yan oruko ile kiwai bi pe ede larbawa ni o gbe wa lo si bi kama islam e de ti yan na re fun wa e so wonu aziari e so wo gbogbo agbaye
kọlọ́run kí ó jẹ́ á rí yín pé Amen. bí yẹn bá wá rí yẹn ká tó lọ ibi ọ̀rọ̀ ó dá mi lójú pé babaláyege wọn ò fẹ́ kí gbogbo mùsùlùmí àgbáyé fún aráfẹ́rakù ìkan nínú àwọn ọmọ babaláyege mọ̀lána sheikh adam abdullahi alori baba wa almarhum baba imamu oyo a sheikh mas'ud abdulghani ajokidero 3 gbogbo islam gbogbo agbaye lo mo pe eyan lo ni ojo alamisi to koja isa awon eyan ti won retin pe ah baba lagege na awon fe gboro lenu won lori re koran ko jari pe sa amin ọlọrun kó bá wa kẹ gbogbo àwọn òkú wa àwọn èyí tá a mọ àtàwọn tá a mọ àwọn tí wọn rẹni ṣàdúrà fún wọn àti àwọn tí wọn rẹni ṣàdúrà fún wọn. Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn papọ̀. Wọ́n fi dórí ìmọ̀mọ̀ ọ̀yọ́ yìí. Lẹ́yìn ìmọ̀mọ̀ ọ̀yọ́. Àwọn àlùfáà wa Isa ẹ̀sìn ní òbí wa. Àwọn náà ni bàbá ìmọ̀mù aláwùsá lénìí. A máa fi yẹn kí àwọn gbọ̀ngàn jẹ̀mọ́ mùsùlùmí lápapọ̀ kí ọlọ́run kí yóò bá wa kí wọn ọlọ́run kó sì bá wa rán wọn lójú ohun tí ànábì náà máa ń sọ òun náà ni pé omi a máa jáde lójú ọkàn a sì máa bàjẹ́ àmọ́ téèyàn bá lọ báyìí a ní sàn kankan àyàfi ohun tí ó yọ ọlọ́run ọba nínú bàbá ìmọ̀mù ọ̀yọ́ alékùn kẹ́ kọ́nà kó bá wa ṣe fún wọn bàbá lágége wọn kí gbogbo àwọn fámìlì wọn láti fámìlì markaz markaz ni alákọ̀ọ́kọ́ àwa la kọ́kọ́ kú aráfẹ́rakù nítorí pé nínú ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu bàbá lágége tòní òun náà ni pé mọ̀lána sheikh adam lanitọ́ máa lọ lé ìmọ̀mọ̀ yẹn yóò padà kàn ní ọjọ́ kan ọjọ́ tán wá dé bẹ́ẹ̀ ó wá di kọ́dùsọ̀ dr ruhia bọ́rọ̀ mọ̀lána sheikh adam ṣe rí nù ọlọ́run tí wàá ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà gbogbo ohun tẹ́yìn náà wí lọ́rùn ọba ni kó máa ṣe ọlọ́run bò ní gbà yín lọ wa gbogbo ẹbí markaz lápapọ̀ a kú aráfẹ́rakù bàbá wa al-imam sheikh mas'ud abdulghani ìmọ̀mù ọ̀yọ́ kọ́nà kó bá kẹ́ wọn kó bá foríjì wọn gbogbo ẹbí lápapọ̀ àti gbogbo òlú ọ̀yọ́ lápapọ̀ kọ́nà kó bá foríjì wọn kó sì rọ àwa náà lójú wọn kí bàbá wa olóyin wọn kí àwọn bàbá wa sheikh abdul fatah miftah abdulsalahuddin olóyin àti bàbá wa sheikh abdul latif juma olóyin bàbá wa ẹ̀sìn ní òbí wa sheikh musa ẹ̀sìn ní òbí wa bàbá ní ẹ kú aráfẹ́rakù ọlọ́run ọba kò ní í ṣe ní tẹ̀léńtẹ̀lé ẹ kò wá jẹ̀pẹ́ gbogbo àwọn tí wọ́n ti lọ yìí lápapọ̀ bismillah kulhuwallah bismillah irrahman irrahim kulhuwallahu ahad allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad bàbá lágége ti ṣàdúrà lẹ́ẹ̀kan wípé ọlọ́run ó gun gbogbo wa náà lẹ́mìí kódà wọn ṣàdúrà fún bàbá wa ní mọ̀lẹ́mọ̀lá ládàáyẹrí pé tọ́ wọn ò lò pẹ́ àwọn náà wá dá padà pé bàbá lágége ọlọ́run ò jẹ́ kẹ́mi gùn ọlọ́run bò ní gbà yín lọ́wọ́ wa ẹ̀yin náà sọ pé ọdún tá a kó sí ọdún ẹ̀rin ni ọlọ́run bò ní pa wá lẹ́kún ọlọ́run fàtàhà bismillah irrahman irrahim alhamdulilahi rabbi alalami arrahman irrahim maliki yomi din iyaka na'budu wa iyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين امين كل سي اواي مالو مغوا لا واي تا واي لا قد لو اما ان ترى اي كولون جي كي امي واغو
انا بني صلى الله عليه وسلم. لا تمنين احدكم الموت ان كان محسنا سنة. الله أكبر. يزداد حسنا. حسنا الله أكبر. وإن كان مسيئا الله أكبر. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. ọlọrun kò forí jìn bú wọn. آمين آمين. عليكم كي أرام بوشيفوا البركة ولا النبي محمد صلى الله عليه وسلم أرام أبو توني جاكي رو يكون واجما بقبان تون واتي لو أرام كي وان يو سي فوري جما آم بابا تي وان لو يي أمي وان جون وان سي ريگا داشي او جو انا سلام ونا ني وان سي كوسي بابا لا يجي أرام جاكي مي يجو فوا قي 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 لوري عرافيا أتوكولوكو يجري وطا قال بسم الله لإيلافي بسم الله الرحمن الرحيم إيلافي قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. 1963 نعم ni Imam Oyo Ilowo Markaz Odet Oke Sanaula àwọn tó ń jìjọ bẹ̀rẹ̀ ìran mudafir nagode ọmọ ọyọ lòun náà ṣùkọ́lọ́tọ́ á ní pé ọlọ́parí ẹ̀kọ́ ẹ̀. حفظكم الله ورعاكم أكرمكم الله سيما ساري من وكلية اللغات والترجمة ناغو دينا اونا شبه والله ما ساري olówó gbọjọ tó fẹ lò mọsárì ó parí ẹkọ ẹ ó fi wá nàìjíríà bàbá ló mú wá nàìjíríà bàbá ló ní kó máa padà bọ wọn ni kó dúró sí Mashood Abiola ní Sule Abiola ní Abẹ́kúta Labẹ́kúta Akramakum Allah sir. So Abẹ́kúta yẹn ló wà àti Abẹ́kúta yìí ló ti máa kọjá jẹ ìmọ́ọ̀mù ní. Allahu Akbar Allahu Akbar Allahu Akbar. Mọ̀lána Sheikh Adam rahmatullah alayhi. Àwọn àpẹẹrẹ tó ń bẹ lára àwọn ànábì ọlọ́run nìyẹn. Tí bàbá bá ti sọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá Láyégé sọ yìí, bàbá Ìmọ̀mù Ọ̀yọ́ máa ṣe iṣẹ́ Ádámù náà ló mú wọn pé tọ̀ máa bọ̀ ní wálé láti mọ́sàrì. Àmọ́ máa lọ iṣẹ́ gẹ́gẹ́ bí Mùdárìs olùkọ́ ní Sùlẹ̀ Abiola ní Abẹ́kúta. Wọ́n lu àìmọye ọdún bẹ́ẹ̀ tí wọ́n fi ń lábẹ́ àṣẹ Mọ̀lána Sheikh Adam Abdullah Alori. Kódà kó já sí pé gbogbo nǹkan tán rí ẹ̀mí wọn ga jù bẹ́ẹ̀ lọ àmọ́ wọn tẹ̀lé àṣẹ àfa wọn. Àníntọ́ tó bá dúró ń bẹ̀ bóyá dídúró bẹ̀ ń oore yìí yóò tẹ̀ lọ́wọ́ ìmọ̀ọ́mọ̀ yìí wọn náà padà dì mọ́ mùlúwí ọ̀rọ̀ wa ṣe bẹ́ẹ̀ lójú lẹ́yìn ìgbà tí Sheikh Adam wa lọ ọ̀rọ̀ tí bàbá sọ ni ọlọ́run mú iṣẹ́ lórí bàbá ìmọ̀ọ́mọ̀ Ọ̀yọ́ akramakum Allah lára àdùnnú tí náà ni ọlọ́run ṣe fún yín kò sì ní gbà lọ́wọ́ yín àwọn àdùnnú sì pọ̀ wájú yín. Ẹ̀yin náà lẹ́ máa wá jẹ́ bàbá wa lọ fún ànífẹ́ lómi ìrọ́pò yín albarka ọlá nàbí wa muhammad
ọ̀rọ̀ tá nábì náà sọ ni ẹ pé tó téèyàn bá lọ yóò wọnú yóò wọ̀yàn lẹ́mìí. Mọ̀lánà Mudul Markaz wọ́n wá sọ̀rọ̀ kan, òun ni mo rí kó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní téèyàn bá jẹ́ ọmọ Markaz ó ti ní ìfẹ́ 50% lọ́dọ̀ àwọn. Tọ́ba táwọn bá rí pé wàláwù rẹ̀ tàn sí Markaz níwájú àti lẹ́yìn, àwọn ó di ẹrú rẹ̀ níbi ìfẹ́. Òun náà ló ń ṣe wọ́n pẹ̀lú bàbá Ìmáàmù Ọ̀yọ́ yìí. Ọlọ́run bó rọ̀ yín lójú bàbá. Àlùbáríkà ọlá nàbì wa Màhámà. Àdàbọ̀ kẹ́ ẹ má tí ì gbọ́, àmọ́ kọ́dára Allahu maṣá. Ọlọ́run kí ó járe yín pẹ́. Yóò dùnú lẹ́ẹ̀ma gbọ́ o. Ní gbọ́rọ̀ ìbànújẹ́ kankan mọ́. Àlùbáríkà ọlá nàbì wa Màhámà sallallahu alayhi wa sallam. Akramakum Allah. Àṣé bàbá Ìmáàmù Ọ̀yọ́ yìí náà nínú Madil Markaz làwọn náà bẹ̀. Torí ayé Ṣéxà Ádámù ni. Wọ́n bá bàbá Ṣéxà Ádámù, wọ́n jọmọ kí lọ́dọ̀ wọn. Bàbá wa fẹ́ràn wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu Mọ̀lánà Mudul Markaz tó tọ̀. Eléyìí ṣe ọmọ lékíw lásán, ọmọ mi gangan leléyìí. Ń darí rẹ bí mo ṣe lè darí ọmọ inú mi. Àwọn náà wá gbọ́ sí Mọ̀lánà Ṣéxà Ádámù lára lẹ́nu. Òun náà lọ́lọ́run bá fi ní kọ́rọ̀ wọn já síbi tó já sí ni. Kọ́rọ̀ kó bàbá kẹ wọn. Bísmíláhi kúlù Allah. Bísmíláhi rahmaani rahim. Kúlù hu Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Akramakum Allah. Naam. Ọ̀rọ̀ tí ẹ ń bá wa sọlọ ní ìjẹjọ́ gbogbo ayé ti dúró ń pé tó àwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́ a ti mú orúkọ a rí pé Mọ̀lánà Ṣéxà Ádámù ọlọ́run wà fákọ̀ wọn níbi ikhtiyarul ism. Ó wá kún pé kí ni ti torí ta fi dá Markaz yìí lẹ̀ gan. Òun náà la fẹ́ bi bàbá wa lónìí pé da'aimul Markaz àbí da'aimu risalatil Markaz. Torí a ní. Ó sì ní bí bàbá Mọ̀lá akramakum Allah. Bí èèyàn bá fẹ́ kọ́lé, yóò ní bó ṣe fẹ́ ya pláàni ilé ẹ̀. Pláàni yẹn ni ó máa wá gáìdì ẹ̀. Ibi ló ń fẹ́ fi yàrá sí, ibi ló ń fẹ́ fi pálọ̀ sí, ibi ló ń fẹ́ fọ dẹ̀dẹ̀ sí, ibi ló ń fẹ́ fi kíṣìn sí. So, téèyàn ò bá ní, gbogbo nǹkan téèyàn bá ní, tó bá fẹ́ ṣe, tí ò bá ní plan fún, kò lè rí yanjú. So, Ṣéxà Ádámù ní plan. Kí ló gbé wọn lákọ̀ọ́kọ́ tí wọ́n fi dá Markaz lẹ̀, tí wọ́n fi ń kéwú nìkan? Kí ni nǹkan tó gbé wọn lẹ́lẹ́kejì? Pé èmi náà mo fẹ́ kọ́ àwọn ọmọ tó wà lẹ́yìn mi. Gbogbo eléyìí ló máa wá fa kéèyàn ní rìsálà. Rìsálà yẹn, èèyàn máa wá ní lákọ̀ọ́lẹ̀. Èèyàn máa ya fọ́tò ẹ̀ sí gbáyà. Nígbà míì, èèyàn máa ní àkọọ́lẹ̀ nígbà míì. But èyí téèyàn ò bá ya fọ́tò yẹn sí sí gbáyẹ̀, òun ni ó máa kò ní tò. Ó mú kí bàbá ya kan ya pláàni kalẹ̀. Èyí tí wọ́n kọ́ ní nígbàyà ni pé mo fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Mo fẹ́ dáàbò bo Islam. Allahu akbar. Mo dẹ̀ fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Allahu akbar. So, báwo náà ṣe fẹ́ bẹ̀rẹ̀? A ti sọ nínú ẹ̀ ṣáájú nípa bọ́n ṣe Lázàrì, bọ́n ṣe darí, bọ́n ṣe tọ́ gbogbo ilẹ̀ Lárúbáwá.
láti lọ gba àwọn ideas. Idea Akramakum Allah. kìí ṣe owó. Bẹ́ẹ̀ni. Báwọn èèyàn kan ṣe ń gbà lémi. Owó kọ́ ni bàbá lọ gbà. Wọ́n bẹ̀rẹ̀ sí tọ ẹ̀, àìdíà yẹn ni wọ́n wá mú wá. Ló fi dàbí ẹni pé ta bá ní kò sí irú markaz ṣáájú, a sọ aṣojú. Allahu Akbar. Nílẹ̀ Yorùbá. Irú èyí tó wà ṣáájú, òun ni wọ́n ń pè ní Madrasatul Ulum Al-Arabiyya Law School ní Kano. Kì í ṣe ilẹ̀ Yorùbá. Kì í ṣe ilẹ̀ Yorùbá. Ìyẹn náà ìjọba ló ní. Ìjọba Shamal, North, àwọn ni wọ́n dálẹ̀. Pẹ̀lú Taawun, pẹ̀lú Sudan. Àwọn náà ti wá jáde ńbẹ̀. Wọ́n ń gba Sudan lọ. Ní Umm Durman, wọ́n lọ kọ̀mpléètì. Ẹ̀kọ́ wọn bẹ̀. Ẹ̀kọ́ wọn bẹ̀. Kramakum lọ. Ẹlòmíì ò lè lọ. Kò láǹfààní kó lọ. Àwọn ẹlòmíì lọ. Inú àwọn tí wọ́n lọ yìí ni Sheikh Gumi. Ṣé Ògúnmi? Abubakri Gumi. Òun lọ. Àtàwọn míì bẹ́ẹ̀. Ẹni tí wọ́n lè mọ̀ ni mo dárúkọ yẹn. So, àwọn mi ò lè lọ. Wọ́n dúró. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa wo bàbá Léèlá. Ọlọ́run kẹ́ gbogbo wọn. Abdulrahman Salahuddin. Ẹlòmíà ní pé ó lo àlìjọ̀nú ló torí wọn mọ bó ṣe kéwú. Ó wà nú àwọn set àkọ́kọ́ tó jáde ní Darul Ulum tó jáde ní Madrasatul Ulum Al-Arabiyya ní Kano. Ní Kano. Akramakum Allah. Èyí tí mo sọ yìí, tó bá fẹ́ bimi, bimi. Èyí tí mo dẹ̀ sọ yìí, ó sì ní ẹ̀rí. Nílẹ̀ tó fojú hàn. Ọmọ ọlọ́rin ò pọ̀ ń jọ́, ọmọ ọlọ́rin ò ṣe kiní jọ́nà. Àwọn tó lọ Kano ni Sheikh Abdulrahman Salahuddin. Salahuddin. Bàbá Léèlá. Bàbá Léèlá. So, ibẹ̀ kọ́ là ń lọ. Bẹ́ẹ̀ni. Sílsílà tàríkìyà ló ń gbé wa lọ. Sílsílà tàríkìyà. Akramakum Allah sa. Òní bí sílsílà tàríkìyà bí ó ṣe máa gbé yàn. Bẹ́ẹ̀ni. Káàkiri ni. Bẹ́ẹ̀ni. Akramakum Allah sa. So, nígbà tó lọ tí wọ́n, àwọn míì rí bẹ́ẹ̀. But Sheikh Adam ò lọ bẹ̀. Rọ̀bí Allahu ta'ala anhu. Wọ́n lọ. Ibi tí wọ́n ti gba Tẹ̀skíf. Òun lè ta sọ Akramakum Allah sa. Ṣáájú. Bẹ́ẹ̀ni.
So wọ́n gba tẹ̀síkìfù à ń kíw lọ́dọ̀ àwọn èèyàn wọ́n ké wọ́n he wọ́n ké lọ́dọ̀ ní ta lè pè bí a lè pé bí ọdún mẹ́rin pẹ̀lú àwọn àfáà tó pọ̀ wọn. Bàbá fúnra wọn ti sọ. So a lè pé lọ́dún mẹ́rin pẹ̀lú àwọn àfáà tó kọ́ wọn. Àwọn àfáà tó kọ́ wọn yìí àwọn ni Yorùbá táwọn náà ò kíwú lọ́dọ̀ Lárúbáwá. Yorùbá ni wọ́n àwọn náà ò kíwú lọ́dọ̀ Lárúbáwá. Wọn ò kíwú lọ́dọ̀ Lárúbáwá. So wọ́n gba ẹ̀kọ́ yẹn. Àwọn kọ́ni pé bàbá wọn ó kéwú lọ́dọ̀ àfẹ́sìn àgbà. Àfáà Máíkì ẹ̀sìn àgbà. So ìgbà tá a fẹ́ sìn àfáà Sọ́líù ẹ̀sìn kọ́lọ̀ kó bá a kẹ́wọ̀n. Táwọn jáde bàbá wọn wá sọ fún wọn pé mi ò fẹ́ kó yanà ibòmíì tọ àfáà mi lọ. Wọ́n fi lọ kéwú lọ́dọ̀ àfẹ́sìn. Àfáà Sọ́líù ẹ̀sìn ni ó bí wa. But àfáà Máíkì tó ń jẹ́ ẹ̀sìn ni ó bí wa. Bàbá àgbà lọ́hùn. Ọlọ́run fi obìnrin bíbí ó fi ṣàdánwò fún wọn. Nǹkan tí mo mí ni pẹ̀lú àdánwò ni pé wọ́n bí ọkùnrin but ó padà pẹ́. Àmọ́ obìnrin tí wọ́n kọ́ bí yẹn òun ló bí àfẹ́sìn tó ń jẹ́ Sálíù. So àwọn ni wọ́n wá tọ́ àfẹ́sìn yẹn. Àwọn ni wọ́n tọ́ àfẹ́sìn. So nínú àwọn nǹkan tá a máa rí kọ́ lẹ́nu bàbá rè so bàbá sọ pé àwa kéékèèké yìí làwọn ń bá sọ̀rọ̀ nǹkan míì lẹ tún wúyọ fún wa lónìí àkàràwọn kan lọ. So àfẹ́sìn Dáwì àwọn ni wọ́n bí àfáà Musa tó ń jẹ́ àlééfẹ́ ẹ̀sìn. Ní ìsìn ọlọ́kọ̀ọ́kùn wọlé ni àwọn sì ń bẹ dáadáa báyìí. Wọ́n sì wà dáadáa. Alhamdulilah. Tó tún jẹ́ àfẹ́sìn tó tiẹ̀ jẹ́ ọmọkùnrin. Àmọ́ wọ́n tọ́ wọn, wọ́n bí wọn. Kéékèèké náà padà ń jẹ́ nígbà tá a fẹ́ sin àfáà Sọ́lẹ̀ táwọn dàgbà. Ó já sí pé déédéé ọmọ òun náà làwọn yẹn. So wọn àwọn èèyàn náà wà kì í ṣe pé àfẹ́sìn tán. Àfáà tí mo ṣàdúrà fún lálákọ̀ọ́kọ́. Àfáà Isa ọmọ ni. Fún bàbá Sọ́lí. Fún bàbá Máíkì. So ìkan tún wà wọ́n ń pè ní àfáà Abdulrahman Seylabari. Seylabari.
سي لا بارني أكرهكم الله سهل. أم أفا سوليون الله أكبر، صوتهم ب عندي وما مفهوم بابا مالكي، أنت ما مفهوم بابا مالك أكرمكم الله سهل. بابو أنا ني واكيو ما بدأت اللون بيري أما بي إبسي ما تلو أفا مولانا شيخ أنا موكيو لودو أما موكيو لدو لودو أما لاربawa وكيو لدو الأربعة أكرمكم الله سهل. ال ال كيج نعم ناني الفا عمر اكباج رضي الله تعالى عنه. سو اوانا وكيو ويش الاربعة واسي ما كيو هاري تي بابا في وا في انتي وان فون أفاوان افا افا وان الله أكبر عمر اكباج الله أكبر. سو انتي وان يلو بي امام اكباج حفظه الله ورعاه. كان امام بشر بين àwọn méjèèjì ìgbà tá a fẹ́ sìn fẹ́ kúrò àti a fẹ́ sìn rí i pé sheikh adam láwọn ń lo èkó tó bá dékòó àbúrò mi kan wà lẹ́kọ̀ọ́ àbúrò mi tó wà lẹ́kọ̀ọ́ ni ó ní kó tọ̀ kò kéwu ń bẹ̀ Alors, Benny, tu as daké ou roumé l'homme? rara Akramakum Allah, ça. bí bàbá ṣe kọjá sí Odo Sheikh èkó Omar, ọ̀dọ̀ Akbaji. ṣe Umar Agbaji ni Akramakum Allah, ça. àwọn náà kì í ṣe lárúbáwá Odi Meji. ẹnì kẹta haúsá ni náà ni àáfà ádám náà mẹjì رضي الله تعالى عنه. ọlọrun kò kẹgbọn آمين آمين آمين. òun yìí onímọ̀ dáadáa tó kúrò ní Amen. so ọdọ ẹ bàbá ti ké wọn ti mọ ọkan tó ń jẹ bàlágà wọn ti mọ ọkan tó ń jẹ ilmùlẹ Mantic. mantik Akramakum Allah, sir. ọdọ ẹ ni wọn ti mọ ọpọlọpọ ulum Ben. Al Isha, al Aruj. الإنشاء Ben. العروض Akramakum Allah, sir. سو أوساني كادرياني نينو مشلاشي ني بوتي متا ó dà papọ̀ mọ́ mushi mọ́ra wọn ibẹ̀ ni èbúté mẹ́ta yìí ibẹ̀ ni bàbá ti kéwú ibẹ̀ ni wọ́n ti gbọ́wọ́ wíìrìdì ló bàbá wọn ti yà ní àná Sheikh Abdul Baqi. Sheikh Abdul Baqi ti jà ní àná Allah ta'ala. But Adam Namaji ni Kadiriya méjèèjì ni bàbá wa ń ṣe Allah Akbar. Wọn ni ó lọ ṣé o tó bá pa méjèèjì papọ̀ nígbà téèyàn gun mọ́tò.
wà dáhùn fún mi tó gbẹ́sẹ̀ síbí tó tún rí dáhùn fún tó tún gbẹ́sẹ̀ yóò yá tanu ite ó yá sí mọ́ tó bá ṣí pẹ́rẹ́ yóò kàn yá ń tàn. Ó ti lọ́nà. But eléyìí Ọlọ́run fẹ́ kó já sí pé èyí ó kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ni, mímọ̀ ni wọ́n sì wá lọ́bẹ̀. Mímọ̀ ni wọ́n wá lọ́bẹ̀. Mímọ̀ tí wọ́n wá lọ́bẹ̀ náà ni wọ́n rí. Àti ẹ̀sìn àti takọ́fà. So òun náà kìí ṣe Lárúbáwá àmọ́ àṣànáájì òun ni ní àlìfíndìkì. Àlìfíndìkì ládùúgbò àfa Adam Namaji ní Kánò. So ibẹ̀ ni bàbá bí bàbá ṣe kéwú nìyẹn. Kí Ọlọ́run kí ó jarí pẹ́. Ọ̀rọ̀ yìí pọ̀ púpọ̀. Ohun ti sọ̀rọ̀ Babaláge níjẹ́ òní pẹ̀tọ̀. Tẹ́ ẹ bá ti bí wọ́n ní ìbéèrè kan, ìbéèrè ó tún máa ti ìbéèrè wa ni. Ọlọ́run ló ṣe bẹ̀ kú ní pàlákàyè náà, kò sì ní gbà yín ní ọwọ́ wa. So sínsílà tàríkìyà yìí, bàbá ń yà sáwọn ibi tí ọ̀rọ̀ yẹn tí ó fi yìn tí. Torí tá bá kàn bọ́ sínú ọ̀rọ̀ straight, ọ̀pọ̀lọpọ̀ ò ní rí àwọn màálù mọ̀ tí ẹ̀kọ́ tí ó wà lábẹ́. Pẹ̀lú ògbó Ọlọ́run, ibi Da'im Risalat al-Markaz. Da'im Risalat al-Markaz. Ìgbà tí bàbá wa bẹ̀rẹ̀, wọ́n ti ní nínú ọkàn. Bàbá ní Risalat al-Markaz. Wọ́n pè ní hadhihi risalatuna. Akramakum Allah sir. Hadhihi risalatuna. Risala yẹn ni Risala Markaz. Akramakum Allah sir. Orí ẹ̀ agbọ́nrin yẹn lèyìn ó máa rìn. Èèyàn ò gbọ́dọ̀ yẹ ní orí bẹ́ẹ̀. So Risalat al-Markaz yẹn ó wà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ síra wa. Yóò bá ti wọ Sanawula yóò bá pàdé ńbẹ̀ pé Risalat ọ̀nà. Ìtorí kí la ṣe dá Markaz sílẹ̀? Àkọ́kọ́ ni wípé nàtàálàmùlà ọ̀rọ̀ bí yá kàwọ́ sí lẹ́tìn lìfáhmìdìn. Kàwọ́ sí lẹ́tìn ìlàfáhmìdìn ìsìlámì fàkọ̀t. Bàbá tó fi fàkọ̀t sí. Allahu Akbar. So kí ló yẹ nǹkan tí yẹn fẹ́ tó fẹ́ kọ́ wa? Yẹn ni pé torí nǹkan la ṣe gbé Markaz kalẹ̀, a fẹ́ kọ́ Lárúbáwá ń bẹ̀ o. Àmọ́ kì í ṣe pé ká gbọ́ èdè yẹn ni. Kì í ṣe pé kó di èdè wa. Kà wá sí Latin. Ilà fahmil Islam. Fahmil Islam. La ilaha illallah. Ká fẹ́ fi gbọ́ Islam yẹn ni. So bàbá ti fèsì ilẹ̀. Wọ́n ti fèsì kalẹ̀. Fún pé wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ní Markaz. Aláwọ̀ kọ́ Risala wa nu. Ẹni tí ó mọ Risala nìyẹn. Akramakum Allah. Ẹni tí ó dẹ̀ mọ díwo ni Markaz fi dìde nìyẹn. So lẹ́yìn yẹn
مين اللي صوته بوتما؟ نتعلم أما العربية لنعمل في الحقل الإسلامي لا في الحقل الحكومي. حكومي عنكو يدي الأربعة نبي أما يكو جوبا ونيكبا لا إله إلا الله. نبي أما يكو جوبا ونيكبا سكواني نتعلم العربية لنعمل في الحقل الإسلامي. لنعمل في الحقل الإسلامي. الإسلامي لا في في الحقل الحقل الحكومي الحكومي. كيسي قاعد توري بقى في شيشين جوبا لا إله إلا لاشين الله. قايد الأربعة أفي شيشين إنو أبو إسلام لاشين قايد الأربعة الله أكبر. سو عاريكي ألاكي جيان أوتي جوي مركزي فوا الله أكبر. ألاكتا نفضل العربية نفضل العربية على سائر إلى اللغات اللغات لأنها لأنها لغة لغة القرآن القرآن الكريم. الله أكبر. أما بولا في دي الأربعة لوري بوبو إدي لأنها لغة توري كوي القرآن الكريم. إدي قرآن إني أني تباني كوي بابو كون لسي كاسلا. كون كوي بابو تنجوكو لا إله إلا الله. تي بابو بابو فولو تيمو جو سيتوس كوسي. بابو فولو مون لا إله إلا الله. أنقل بابو جوجو كروجو الله أكبر. نفضل العربية على سائر على اللغات سائر اللغات لأنها لغة القرآن الكريم. القرآن الكريم. لا إله إلا الله. لأنها لغة القرآن القرآن الكريم. الكريم لا إله إلا الله. توري اللغة القرآنية من توري كي على شي قوى القرآني توري اسي أما بولا في دي الأربعة جو دي ميلو ألو ليوي ماشي مبا تا كورون ليوي تا دي مركز أقبلها فون دي الأربعة بل لوري جيسي بين ما سين كاسي يوم الدمانيا دوما لو عارفين ده بيني كي أقبل ادي جيسي. إدي جيسي نحب العربية لأن النبي صلى الله عليه وسلم أما فين دي الأربعة توري كي النبي هو عربي. الأربعواني أو أقبلها في دي رسالة مركزية للمرأة دور كبير في المجتمع الإسلامي، لهذا نعلم بناتنا. سو أفكو أنتو سوي كلارا إما كو بريني كيو إما كو إيه وسنو رسالة وا الله أكبر. أكو برينكيو نعم. توري كي أما يكي أرا كاني وا الله أكبر. شو شي يوسونو نينو مجتمع توكوني بان وا وبرين وا إيش ودون مشلول لبني فعالني فعالني أكرمكم الله. أما كو يوباي كو تاباكو أكو موا الله أكبر. فإن قابل أبو دوكو مبيني
ẹ̀kọ́. Pàápàá jùlọ ẹ̀kọ́ Al-Qur'an. ذكرهم الله. Nǹkan sọ nù fún wa tó pọ̀. لا إله إلا الله. Nǹkan sọ nù fún wa tó pọ̀, kọ́lọ́run kó jẹ́ ká rí i. آمين آمين. Àwọn ọmọ obìnrin tí wọ́n ń kíwú wọn pọ̀. Bẹ́ẹ̀. Ẹlòmíì tó dẹ̀ ń kíwú kò yé. Ìtorí kí ni wọ́n ṣe ní kó kíwú kò yé. Ìtorí nǹkan náà ṣe ní kó kíwú rè. لأن لها دورا Dọ́wọ́rá كبيرا في المجتمع الإسلامي. Obìnrin ní rúùlù tó tóbi tó fẹ́ play nínú àwùjọ Islam. Gbogbo ọ̀rọ̀ tí bàbá ń sọ yìí, Islam wà lórí orígun kan. Islam wà ń bẹ̀. نطلب أن يكون أئمة مساجدنا علماء لأن العمى لا يقود العمى. Lẹ́yìn yẹn, à ń kọ́yàn ní èdè Lárúbáwá bí à ń kọ́yàn lẹ́sìn bí. Tora fẹ́ kó já sí pé àwọn àìmọ̀, àwọn ìmọ̀ọ́mù, a fẹ́ kí wọ́n lajú. Ọ̀làmá. Ọ̀làmá. A fẹ́ kí wọ́n jẹ́ onímọ̀. A fẹ́ fi ààbọ̀ ojú wọn máa fi ríran. لأن العمى لا يقود العمى. Torí pé afọ́jú ò lè fa afọ́jú ń pọ̀pà. Táfọ́jú bá fa afọ́jú ń pọ̀pà nínú kòtò gbogbo ẹ̀, nínú kòtò ní gbogbo wọn ń lọ. Ìmọ̀ọ́mù wa kò gbọ́dọ̀ jẹ́ aláìmọ̀kan. نؤيدُ إمام وغور جلائي مكان. إمام وغور مام وبيتي كيو دوري كو. إمام وغور جي أوي أوي. أوي. يوم أتاو. يوم أكون. Kò ní mọ̀, kò ní òun gan ò wí gbọ́, kò mọ̀ nǹkan tó ń wí. Bẹ́ẹ̀ni, ó yàtọ̀ sí ìmọ̀mù wàhálà sọ́fà àti wàhálà sọ́fà tí ó máa ṣépè fáwọn àjọmọ́. So, yóò máa. Ọ̀pọ̀ gbọ́dọ̀ jẹ́ oyin tí ó kàn máa kùn pé tí wàá ni bàbá ìmọ̀mù ń wí. Àwọn ìjọmọ́ kan ya àmì àmì ló bá dijọ́ jímọ̀. Àbí kó jẹ́ kútúbà kúrúlé àṣìjáre tẹ̀wọ̀n. Àwọn ìjọmọ̀ máa ṣe àmì. Ìṣò tó bá dijọ́ jímọ̀ ẹ̀ máa gbọ́. Ìrìn àyè àmọ̀ rẹ̀. Àkàkọ́ ńlá. Ìrìn àyè àmọ̀ rẹ̀ là ń lè wá ní ìṣà. Àmì. Àkàkọ́ ńlá. Ṣé ẹ wàá ní gbọ́? Irun tí mọ́mù sọ. Àbí kó débi tí bàbá ìmọ̀mù ti fẹ́ ka Kùránì sókè kó bú sí gbé pé tọ̀. Òun rántí ọjọ́ tó ń fi ọ̀bẹ yíyan nẹ́bí lógún. So, iṣẹ́ tí Mọ́dúkásì fẹ́ ṣe nìyẹn. Gbogbo àwọn ìtànká yìí nísìnyí, Ìsìláàmù Ìsìláàmù ní yọ ń bẹ̀ látòkè. Ìsìláàmù Ọlọ́run dẹ̀ la fẹ́ fi mọ̀. Bẹ́ẹ̀ni. Àrífúni kọ́mla ń tábùdúni. Bàmá ń lam yà àrífúni kàkà ìfà yà àbùdú. Ṣáàrí pé tí wọ́n bá sọ yí pé bàbá kọ̀ ń kíwú ni kò fi ọlọ́run mọ̀. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó yẹ kán tún bí kó lọ kó sínú ìyá ẹ̀. Kí ẹ wá tún bí? Láì. Òun ni.
دعائم المركز نعم قولي لي ati kame fambe bayi o tu si kumeji نشو نؤيد الوحدة الإسلامية ibiti muslimin ba wa kajo kan la wa nse الله أكبر الله أكبر so eni to ba gbo orin baba waka baba gbeyin but ko mo bi to tin bo opolopo mo markaz mi na o mo bi to tin bo kajo kan la wa nse Allah ise kajo kan la wa nse Allah awon kan ni ya wa lo toto kajo kan la wa nse Allah kajo kan la wa nse Allah kajo kan la wa nso Allah awon kan lo ya wa lo toto kajo kan la wa nse so kajo kan yen no ayid الوحدة الإسلامية والله والحكومة الإسلامية والحكومة الإسلامية في كل مكان في كل مكان لا إله إلا الله في كل مكان في كل مكان لا إله إلا الله so, إسلامية إسلامية أسان يونين وبوبويني أوني أكرمكم الله وانش رسالة يتي وان لتي بي وشعجو مركز دي No. Oh, bon. Many, many. Kì í ṣe pé nígbà tí Marcus ṣẹ̀ṣẹ̀ dínà ń sáré ẹ̀. Wọ́n ti ní aim and objective yìí. Aims and objective yẹn. Allah ọ̀pọ̀. O ti wà ńlẹ̀. So, ó nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹjọ. Nad'u ikhwanana ila al-ihtiras min habaili al-istishraq. Nad'u ikhwanana من الاحتراز الى من حبائل الاستشراق من حبائل الاستشراق ودسائس التبشير هاري بي سكول اوف اورينتال ستاديز ني لندن اون يي اون كوي دي لاربا Nisi tori istishrak. Nah. Oshin tori esin. Eh. Kudi yen lati fe fi tako Islam ni. Lati fe fi tako Islam. But gbogbo won won lo kini won. Ko ko Olorun o. Olorun o je o se. But nisin ọmọ larubawa tó ń sọ ọmọ gẹẹsi tó ń sọ larubawa wa kò sọ pé kó jẹ mùsùlùmí ìyẹn wọn fi rìsáàlà yìí bóńdù yìí wọn fi tawájí ìkáwa náà má jọ àwọn yẹn ká ṣọ́ra wa níbi pé bóyá èmi náà ẹlẹ́sìn kìrìó ni mí but mo wá lọ kọ́ èdè lárúbáwá kí n lè máa fi tako àwọn tó gbé tẹ́lẹ̀ rí ní nàìjíríà yìí láti fi tako islam wọn rí tako islam ọlọ́run yọ ọlọ́run là wá kúrò níbẹ̀ ó dẹ̀ la islam kúrò níbẹ̀ kí n má dárúkọ torí orí afẹ́fẹ́ la wà yìí àwọn tí
ورا أواجبها جيري أتوا شاين جبا جيري يعني أني كنيسة ده إلى أن يكون جيبا بكنيسة دي الأربعة يعني منفر شهادة ياهو سو أهو يعني تيوان بيوان ديدي يقول لك وان دي نو وجدي wọn kọ larubawa yìí débi gbìn débi pé wọn á gba professor nínú ẹ Mede larubawa. nínú èdè larubawa àmọ wọn padà rí tako wọn rí alukur'an tako. Wọ́n wà tó gba ìsìláàmù. Wọn àgbà Islam àmọ́ wọn rí tako bó ṣe mọ nìyẹn mo mọ wọn ìwọ náà mọ wọn mi ì fẹ́ dárúkọ ni bó ṣe rí nìyẹn. Kí Ọlọ́run kí ó járí bàbá pẹ́. Àwọn dàáìmù Risalat al-Markaz ni bàbá ṣàlàyé fún wa ní òní àti gbádùn wọn púpọ̀. Àwọn pẹ̀lú ògùn Ọlọ́run tí ó bá dé Halkọ́mì, a ní àwọn mawaqif díẹ̀ díẹ̀ lórí àwọn pọ́ìntì kọ̀ọ̀kan ń bẹ̀ látara tí bàbá fẹ́ ní wọ́n fẹ́ lé ẹ́ńfàsì lé lórí wọ́n fẹ́ ní tẹ̀rkìsì lórí ẹ̀ kí Ọlọ́run kí ó járí pẹ́. Àlùbáríkà mímọ̀ tí à ń kọ́ lọ́dọ̀ yìí Ọlọ́run ò ní jẹ́ kí odò náà gbẹ. Ọlọ́run ọba yóò jẹ́ kí ẹ̀mí yẹn gùn fún wa. Àlùbáríkà Ọláǹde Bọ́lá Muhammad. Bàbá wa àgbà tí wọ́n ní oríire tí wọ́n jẹ́ olóríire àkọ́kọ́ Mọ̀lánà Sheikh Adam. Bismillah kul huwa Allah. Bismillah ar-Rahman ar-Rahim. Kul huwa Allah ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz. Ìdùnnú gbogbo àgbáyé. Ọlọ́run ò ní bà yín lójẹ láéláé. Ẹ máa bẹ fún wa pẹ̀lú àlàáfíà àti ìdùnnú. Bismillah ilaafi. Bismillah ar-Rahman ar-Rahim. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف مباما ببلاغي بطا بطا أنتم وناني ولقد كرمنا بني آدم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تأويلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لقد كرمنا بني Ìmọ̀yẹ pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Bó tó wà ní ìyànrọ̀gọ̀ wípé a ṣe ìhùwà àdàm ló kọ́ wa ní jó. Ẹyẹ yọ wá pa rọ́mù náà bà ní Ádámù. Alágége máa kù ṣe tó sọ mí máa jọ ọ̀la. Lágbàfẹ́ tó sọ mí mọ̀ kí ilẹ̀ pa pátára. Alágége máa kù ṣe bàbá. Sọ mí máa jọ ọ̀la. Owó gbogbo ìṣe mi ṣe ìkùnà. Àráyé wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fààyè ayé.